Happy birthday, happy birthday, happy birthday, ọjọ́ òní yẹ ọ́. Happy birthday, happy birthday, happy birthday, ọjọ́ òní yẹ ọ́. Ọpẹ́yẹmí tẹ́tí bẹ́ẹ̀ lè jẹ́ kó máa gbọ́n ẹnu Sukurat ní sọ́dọ̀ ọjọ́ ìbílẹ̀ ní tẹ́tí bẹ́ẹ̀ lè jẹ́ kó máa gbọ́n ẹnu mi ò pẹ́ fúkú bẹ́ẹ̀ ni mi ò pẹ́ fàrún rárá ṣebí ìwọ ni ìwọ lọmọ káàárọ̀ ojíire ṣebí ìwọ ni ìwọ lọmọ ọmọ alágogo àjílù gbọ̀ngbọ̀n lórí ara wọn Adélédùmarè ò nítẹnugbó bí ọwọ́ láṣẹ tọlọ́rọ̀ ọba Sukurat tẹ́tí bẹ́ẹ̀ lè jẹ́ kó máa gbọ́n ẹnu mi ṣebí ìwọ ni ìwọ lọmọ búure láàrin ìtọ́ gbọ́dọ̀ dùkan ó ti mọ́dọ̀ ọjọ́ ìgbé yíjẹ láyé lágbára Elédùmarè ò nítẹnugbó bí ọwọ́ láṣẹ tọlọ́rọ̀ ọba tán bá níta lónìí máa kí ọ̀tá lónìí máa gé ọfọdọ̀ ọjọ́ bíi tọjọ́ tèèní ọkọ àfẹ́sọ̀nà rẹ Ọláwálé tó dára bí ẹ̀gbin Ọláwálé ṣé bó òun ni òun lẹni obìnrin kò lọ́nà tó bú sẹ́kún ó níbèlè yìí ojú ọkọ ẹni ṣe bí yóò jalè ẹni Ọláwálé ló ní kí n máa kí aya àfẹ́sọ̀nà Ọpẹ́yẹmí Sukurat ọmọ tán bí nílé bàbá tó gbé bí lọ́mọ tán kẹ́ ọmọ tán gbé bí lọ́mọ nílé ìyá tó gbé bí lọ́mọ tán kẹ́ lágbára Elédùmarè láṣẹ tọlọ́run ọba ìyá rẹ ò ní fojú sunkún rẹ láṣẹ tọlọ́run ọba bàbá rẹ ò ní fojú sunkún rẹ láṣẹ tọlọ́run ọba Sukurat tó ní sakobata fẹ́gbẹ́ lílé ayé tó wá sí láṣẹ tọlọ́run ọba tẹ́tí bẹ́ẹ̀ lè jẹ́ kó má gbọ̀n ẹnu mi mo ní lágbára Elédùmarè mo ní iwájú lọ pa ibi tí yí lọ iwájú lọ a máa lọ láṣẹ tọlọ́run ọba ìwọ ní ìsílẹ̀ bàbá tó gbé bí ọlọ́mọ. ó yá jẹ́ ń kí ọ̀rẹ́ lé bàbá tó bí ọlọ́mọ ń bí wo nílé rẹ̀ o ìwọ lọmọ ìwọ olódù ọba ọmọ tẹni gbọlá oníwọ olódù ọba ọmọ tẹni kí n tó gbọrẹ ìwọ lọmọ akáwóṣòwò akábí sọ̀rọ̀ ní. agbára Elédùmarè òní ọdọọdún náà rórógbó lílé ayé ọdọọdún náà rẹ ọsà ọdọọdún náà rọmọ òbí lórí àtẹ ọdọọdún lè wé sápárúwé lílé ayé ọdọọdún náà máa rí ọ láṣẹ tọlọ́run ọba ọmọ pupa láàbò tó so òyòyò ọlọmọrẹ ẹsẹlẹ láàrò jẹ ṣebí ìwọ ni ìwọ lọ máa rìn lẹ́gbẹ̀ bẹ́ẹ̀ ni ẹgbẹdùn ẹgbẹ òkúkú dùn ọ rárá akọlù fún wọn ṣe nílé bàbá tó gbé bí ọlọ́mọ Ọpẹ́yẹmí ẹran ọpẹ́ rẹ nìkan láyé láṣẹ tọlọ́run ọba Sukurat lágbára Elédùmarè ẹni bá ní òkú láyé onítàn ló ní débámọ́ mo ní ògbóbé ìwé olúgbogbo ṣe ń gbó nílé ayé ògbóbé ìwé olúgbogbo ṣe ń gbó lọ́jọ́ kìnìún àná Ọpẹ́yẹmí Sukurat adétú ìgbà ọdún kan ní.